هذا أوى بشر أنت هكا لا مثلك خلقا زيد فدار تبقى من زمان لزمان ما تزال دار تبقى nígbà tí usman wọ wọlé ni anabi wa paramọ wa tó aṣọ rẹ sí ní bí ó pé ọfẹ rìsífù àlejò ó sọ àní kí usman wọlé usman wá jòkó gbà tí usman jòkó tó wà lọ tán wá o ẹni níta àmọmọ ọrọ anabi dédé lọ máa ń ṣe yìí fún mi èyí ó ṣe lónìí ìyá àmọmọ o àlíwọlé ọsálámà ọ parada umar wọlé ọsálámà ọ parada abubakar wọlé ọsálámà ọ parada usman wade sọyàtọ sáwà ni a ó lẹnu tọlọhun ti yunike mama ti yẹ mọtẹtẹ yìí mi ni umalayi kato rahamani. ẹni tí ọlọ́run ti ju ni kémi ọmọ àtijọ́ ẹ̀ anabi máa ń fi wọ àwọn sàábà fún wọn sọ àwọn ẹ̀ka anabi náà ọmọ parada àmọ́ anabi ti ṣe mujẹ́ adatu nafs kọ́ ni mo jù lọ ta ni ọ ipò àyètọ́lọ̀ ń gbé sí lọ́bọ̀lọ̀ ń gbé usman sí abubakar àgbàlagbà dáadáa wà ládàá abubakar lákàyà abubakar sì tó lẹ̀ lójú ọpẹjọ́ ta ní muhammad kú sallallahu alaihi wasallam tí wọ́n tún fún anabi fún umaru umaru lẹni bá sọ bí wọ́n bẹ̀ orí ẹ̀ kí ẹnì kan tún sọ fún òun pa anabi kú anabi ó ṣe kú abubakar nìkan lọ́bọ́ sẹ́rí mẹ́mbà rí bóyí bá wa ń kọjọ́ dá lójú anabi ti kú tọ́rọ òun náà anabi ó yípadà ni ó ní kó tún wá kú kó tún jí lẹ́ẹ̀mejì sóbùkún nu àbọ̀wá àbọ̀ká ọkàn lábùkù kò jí padà mọ́ ó ti kú ọwọ́ àṣẹ hútùbà níjọ́ ìrìn lẹ́rí mẹ́mbà rí hútùbà yẹn lágbára dépò pé gbogbo mùsùlùmí níjọ́ náà wọ́n sunkún ni anabi wa fẹ́ dá wọn padà sírí ọ̀nà ó lọ́lọ́run gbé mi dìde wá bá yín lòdì sí ọlọ́run rán mi ṣẹ́ sí yín àmì ẹ̀pẹ̀ mi lọ́ abubakar wọ́n kọ́ la abubakar sọ́dá kọ́ abubakar lọ́ gbé mi lóòótọ́ owó ilẹ̀ pẹ̀ mi lókùrọ̀ abubakar nìkan ló ní lóòótọ́ lọ́lọ́run ṣẹ́ lóòótọ́ abubakar yìí ti nǹkan yìí ṣẹ́ òun lọ sọ pé ní òótọ́ mo wẹ̀ ní ìmọ̀nà mọ̀ wá. wọ́n wá sá ní ìbìnà sí ìwà máa lè. wọ́n wá gbà mí láyé pẹ̀lú owó rẹ̀ ìbìnà sí ìwà máa lè. gbogbo tó ní ló fi gbà mí láyé ojú ìmọ̀nà kan nù o ojú ìmọ̀nà ni yí pé má gbàgbé oore. ǹjẹ́ ojú ìmọ̀nà kan nù ni a kì í gbàgbé oore. ṣé abubakar tó anabi ni. tí abubakar tó tó anabi ni. àmọ́ anabi yọ ojú dáadáa rẹ̀ pé abubakar tẹ́ ẹ fẹ́ wẹ́kọ̀mù lónìí yìí tọ́sẹ̀ wọtí wọn ò ní foríjìn tí ń kí ọtọ ọ̀dá lóhùn ọmọrú tó ṣe fún mi ní fẹmi anabi muhammad sallallahu alaihi wasallam ni. nlọ bá ta ní ilé ikún bakuli tún ká sábta. ijó gbẹmí dídé wá bẹ́ẹ̀ bí ẹ̀yẹ bí mi tẹ́fẹ́ máa kílẹ̀ mú pé súnmọ́ mi jù lọ èkúrọ́ lẹ pè mí sẹ́bínú ẹbí mi làbújá lè wá kasabta tó ń tàbá ti àdá abilà àbí ẹ pè mí lọ. alehava jama tanaya muhammad tagba alakaya muhammad sí ìtòtò rẹ kó wá jọ ni pé tana ẹ kọ́kọ́ gbà mí ẹ gbà mí àmọ́ abubakar yìí. wọn kọ́ la abubakar sọ́dá kọ́. abubakar ni kò sí rọ́nà ọ̀rọ̀ rẹ nígbà tá a nábi lóhun lọ israel wà mí rọ́ọ̀j jerusalem sí haram sí maka lónìí ga bọ́ọ̀lù ọmọ yìí wákàtí ẹ̀ anábi wà lóhun lọ lálẹ́ òun dé làárọ̀ wọ́n sì jọ túká ni nídèédé ìṣá ẹ̀ wọ́n á lọ sun un àṣùbálà anábi ń fún ro oníṣọ̀ dákítà anábi lọ abubakar yóò sì sọ dáka mi lẹ́ni tí o sojú rẹ̀ àwọn ọ̀tọ̀ gbàlùkọ́ àwọn àtà síbẹ̀ tà sí bá rọ́ mbẹ́. lọ́wọ́ lọ lọ jerusalem lóru májúmọ́ láwa ni lọ lọ fipá. wọ́n wá sá ní ìbìnà sí ìwà máa lè fàáyà ń tún. bẹ́ẹ̀ níjọ́ tí anabi ń sọ fún ipe ọmọ rẹ̀ aisha ọlọ́run ti sọ ìdí ẹ̀ fún mi oníṣọ̀ dákítà. yàrá sùlọ̀lá òótọ́ lọ sọ. kò pé ẹ̀ kó wù yín
Olorun wo lo so igi e fun o yo so igi e ko ni wa be mi ti mo lo ma Abubakar ni so doctor ya rasulullah pe o lo to ni pe a lo to lo so ko siro kankan be a o ni to ba ri be wo yi o ya ka fun ni lakabu Abubakar as-siddiq Allah ni won nikan ko fun ko da nje ri bi allazi ja alladhi jaha bis-siddiq wa saddaqa bi wala ilaha allazi jaha bis-siddiq eni to de pelu oto anabi lo de pelu oto ohun lo de pelu al-qur'an wa sadaqa bihi la bakiri eni to gba looto ohun de pe looto Abubakar wa gba looto ko doubt e ohun lo wa ni makama sidikin oni gba mo de te yin pe mi ni ro anabi la bakiri yi o gba mi looto o tun wa gba mi laye o fo wo ni nabusi wa malihi o to pote mi pelu gbo nto ni ati gbogbo owo re fali antun tani kuna li saibi marateni anabi ni yo wa da ke wa le ore mi lara mi le meji e meji la nabi para re fali fal antun tani kuna li saibi e ma ya mi yo re mi fama usi abada fama usi ha mada latoni le gbodo tu farani ma rawul bukhari if you just say annad muhammad sallallahu alaihi wasallam gbogbo nto ba ti fe ropo ma fe nu ki fe nge nabi muhammad gbogbo nto ba ti fe ropo ma fe nu ki fe ohun lo je ka so fu wa yi pe igba to ni rojana minji adala akbar ni ila minji adala akbar ibe adali mi ohun kekere a lo bi ogun la wọ́n ní kí ni jihad al-akbar ó ní mujahadatu nafs jihad al-nafs kájagun ẹ̀mí láti sọ yí pé ogun ẹ̀mí ogun tẹ́ ń jà tẹ́ ń dájú bá àtàdákọ́ra orí ẹni ó ń bá jà ó lè rẹ́mi ẹ̀ ogun tó ṣòro jà ni ìka tóhun tẹ́ máa ń fẹ́ ní gbogbo ọjọ́ ayé ni yí pé kí ni kó borí yàn òun ò ní fi borí òun ìfẹ́ náà ní fi borí òun lọ́jọ́ kí wo wò yí pé inú téèyàn lè fi ṣe mujahadatu nafsi àwọn àfa tírèsì ẹ̀ sínú nǹkan yìí ọ̀fẹ́ ṣe mujahadatu nafsi àwọn tọ́ bá dún ní máa tí ó máa mú fẹ́nu dínkù dára rẹ ẹ̀mí fẹ́nu wọn máa dínkù. umurun tun sahidu le insana ala jihadi nafsi alkoti wa anil malufati yakulu li ulama hu anna li insana yumukinu an yujahida nafsahu ina jitana ban kathirati ta'ami wa kathirati naumi wa kathirati lwata'i latara nkan mẹta yi o le se mujahadatu nafsi kathratu naumi naumi autaha kathratu ta'ami apoju je bounje ba poju yi palaka yi nge bi onje ba poju yi palaka yi ni onje oboro poju fe da onje oboro poju ba ma ni e nto bon oba fe no nitori sori emi atara oni lilladina la yuminuna bil akhirati masalu sawi walillahi limasalu ala wa huwa al azizul hakim la yuminuna billah lilladina la yuminuna bil akhirati masalu sawi amati oni gbagbo pelu ojo gbede alkiyama masalu sawi apitu ebun be fun wa walillahi limasalu ala wa huwa al azizul hakim masalu ala mo ti so ati so wa si ri pe nkan meta èèyàn ọlọ́run dé ẹranko
olon deyan o da malaika so won pe meta nu allah o deyan o da malaika o deyan o da eranku o wa mu malaika olon fun ni lakai imale wa fun malaika ama ko fun ladun o pin o si ankan meji laarin won o fo mi eranku ni adun ko fe na ko ni la kai malaika wa dubai yana ka dubai o wa gbi wi yan sa ni e o wa ni to fun malaika tin je male yi tin je la kai o fun o adun to fe ran ko ohun o fun o yi to ba dagba ju lara re ibe lo fo lu si ti male ba po lara re gan to wa leri hidaya olohun to wa pelu lakai to fi male olohun si se won eyan lele ni agbon laika to wa pe adun lo poju lara re to mo bi a ti gbo o ti yin o si le pe adun ti wa rubo loju won wo se wa bi eran ko bayi allah apeju ebu leni tin ladun adun nikan adun yi adun aso adun obi adun je gbogbo because I say repete ama peju were la malaika masalu le alaniya olon wa fa ko se malaika lo fi gbawe wa malaika o ni jeun eyin na fi ko ra e ma jeun ke le ma dagba nu emi malaika esun eyin na ma sa esun roro awe ke le ma dagba nu emi awon kan ti emi fi dagba o le develop emi re ninu ara re ti o dagba ti wo fun ara re o le ko ni mi ni ke pelu olodun ti o ni nide da kan allah to ba develop de be awon kan develop emi won ran emi se emi o jade yo gba message yo tu pada wa emi dagba de be lo wa ni inu ti eyan bi se mujahadatu nafsi onu e ni yi pe bon je ba poju awon kankan to ye fun ma jo je o poju kathrati taami wa kathrati naumi ma jo mu ri o ma poju wa kathrati le wa toyi ma je to gbogbo oju aye re lo ma fi sumo bi abi gbogbo oju aye re lo ma fi sumo kunrin ko gboro poju won tun won si lo se laye to ba je yan to ja ti pe ko sa ba lafi ara re je tori obirin ni o se para re fobirin mo se bi gbese aye re se sacrifice fe nikan to ba ti lo yo ta melomi mo para re elomi o para re ogun to ibo kojo fun to tun ko side effect si yo si ma lo o ma ko hun ku lo ni fa an wallahi talla ije wara mi fun ah o je wara re fun o je wara re fun ara re gangan ibe o we si ara re nge o je wara re fun wo ara re lamu egbe iwo fun ara re lo fe waste ara re lo fe baye ara re je won fun ara re lo fe baye ara re je to ba bi wa lo won re lo mi gbogbo nkan to lo nfi sara re yi olon ti limit e o de nigba ti o si se da ko do oro ta nso yi to ba rush e ju ko fi oku o kan le so nkan kan ma ni o kan ma wo ni o le wa be fodun me wa opolo yen to ba ti loju yo kan ma wo yo lose memory ko ni ku ko mi ni ko fe ku a lose memory be le yi to fi tin ara re ju to wa lo ni stroke o le ma ku ka de ka re sinu yo kan mo pam le kan na ni ti e bo nu do ba toju e toju e toju e toju e toju e titi yo pada po ti ni pon faye ti e ba to nje yo tun ma ran kan mi lo yakunul badul ulama'i lapa kan wa fa fi so yi pe salasun namulikatul lianami wadaiyatul sahila sikami wadaiyatul sahila sikami oni kameta yi salatun namulikatul lianami
Oni nkan meta yi ni pa yerun ni baye je ni bajo ma lu abi omo niyan je kaye yo destroy o wa nu meta ta to nfe ka fo yi kini tun ma se wadaiyatun sahila sikami eni ti la lafi atele yo ape yo pada pe lo bi ti o da laisan a di alaisan toru gbogbo nkan olohun o ti yanju e dawamuna matin wa dawam watin dawamuda matin wa dawam watin wa idika lutami ala tami wa idika lutami ala tami ese ta da ba ka fun oloda po sinu orin ni apo yo je nge apo jo nje apo jo orun apoju orun apoju ko ma sumo biju apoju ko ma sumo biju to ba wo aisan tin je alaye loni ibi o karuku tin gbe nu nge to ba wo aisan tin je alaye ni tin bi o karuku tin gbe nu ni in bi wahaba fi shariatin lahi man ha anihu be ni ipe meteta yi eda ola ti fi se muja adatu nafsi re ko nje o ma papoju ko ru o ma papoju susumo bi o ma papoju lo je ko lohun o ba nabi minimize ayatu e yipi kulu ashabu wala tusrifu baba lo be una da ibma fe lo ni pe ya ayu al musammilu ko kum fanzir ya ayu al musammilu kum illa illa qalilan nisba huwa min kuzmin qalilan auzin alayhi wa ratil qur'ana tarjila ore muzammil mudatsir ya ayu al musammilu ora ni mo pia o kum kumilaila illa qalila ma fi gbogbo adesun daro a si ni o fi gbogbo oru na si wa tan nisbahu awin kusminu qalila e ma ko pin si meji aun awin kusminu qalila abida kan ida meji mu ida kan da meta ko mu kan be o le gbe ko wo pe oke ai ka pa le bere lati 12 abi o wa da meji bo ba fe da si meji bo ya gu meji ko na na fun Allah abi ko sun mo wo daji ohun so ba sun da gu me ni oju re o da bo ba si gbe lati bi 10 lale lo ba ti kale re abi ko gbe lati 7 bo ba fe gbe o gbe lati agu kan o da meji Kumi leila illa qalila o pe olorun ma pa se tin be lorun o ko ja se osan inna sanuliki alayka qawlan sakilan inna nashata layli hiya ashaddu watiya wa biwa muki Qur'ana talitila maka boka sumu kalabara iba bibina Qur'ani oka ofitilawa bo si de kaisu kan oka bo le Qur'ana talitila bo le kadibe roko ka bo le katube rotil Qur'ana talitila amani awan fat nigba mi se o le je Qur'ani eleyi o si de je nkan kika ke se pe dada agbani yi nikan ko o le je nkan kika
رتل القرآن ترتيلا قول الجيات الفتبان أنا لهم أستغفر الله أستغفر الله أستغفر الله رتل القرآن ترتيلا الحمد لله الحمد لله الحمد لله رتل القرآن ترتيلا سبحان الله سبحان الله سبحان الله رتل القرآن ترتيلا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله رتل القرآن ترتيلا lagbara ko ka lu qur'an o wo la to kedele o ka gbogbo e dele patapata fọlọhun ba inna sanu liki ale kaka la zekila inna nashiyata leli hiya ashadu watiya Olorun alo nanu a ma lo ina awo Olorun awo Olorun anuli tiale ga ko la sekila ko la sekila la alqurani ama sanu liki aleka oju ona mo Olorun oba niyan ni kewu o le gbe lapsu kan wa awon afa ni lapsu to tun yan gan edimo lo si ke lo si nkan mi be o momen ibi to ba soro si un lagboro ki mo fe lo nbe ni pe ko lese ki lahun ase gbe nti ba dide loru ti kankan eni ti ba dide loru ti kankan o le jaluko an lo nka o le je afomo kan lo se olohun ogbona kan bo soro ko lese ki la e to woju ti din aye re to ri losan yo wa mu idaya wa bo ninu oru yo so sinu emi re bi ko la sekila pe awon olohun la se be ta so oro to wa so kale tunu re igba yada no muhammad o kan re inna nashiyata layli ajadu watiahu wa qiwa mukila ibi ti mo ja ada tu nafsi ti wole nu allah allah ni di di de loru yan inna nashiyata layli hiya nasiata leli hira ashadu watia wa mukira ashadu watia ola ni oyisi ashadu watia ni o dide loru ko dide loru oyisi ero olohun ni o dide loru tin fo wa lejan na ko tu wo teleti Ega di geloru koranu. Eya lo ba ni di geloru. Elo mi gbadun orun agbagba. O si fe le to ara. Ito ti ma kan die ko to sare di de pe a sa je wo toilet yi. Ko de si tin fa inu ta wa fa iso ni. Eni ti o dide loru oni jeun pipo. Nge o gbe ti o dide loru ko ni jeun kanaku. Ko ni jeun pipo o. Damu damati wadawa muwati waidi kalu tami ala tami waidi kalu tami ala tami akoju ko ma sumo birin ati gbogbo e lo ni advantage o si ni di advantage e ti niyan bo sumo kun yiju yo gba ti eje bo tun sumo to yo tun ko bo mejeji ni e ti niyan ama apoju bi nkan ba ti poju ko si loju ona hidaya oju ona ma ki nkan pe gbogbo to ba ti poju laye yo waste e nge gbogbo to ba ti poju laye hidaya yo waste e ri ya lo to ami ala to ami oko ba ti yo wonu oju e yo tun ma ko bo je yo to ah e se we ri kan lo nje ba lo nje lo nje se mo owo je won ba ti o ba sanfani fun ara re o ti yo won be nje ko je won ba ti o sanfani fun ara re ko yo won be adeju oda lo je ko na o gba so ni na alquran yi pe ulu asabu wala tusifu ola ni bi e ma je kulu e je un wa asabu wala tusifu ase bi won ni kaka ti na na pa Allah ase bi je mu na na pa wa nbe ajeju na na pa kan ajeju
kotule ala kotile saniyati ko ja ko lara fi olohun ki won mo bi rabbil iza ki won ran kan re won mo bo ko disappoint won ko won ri po nte la won ko ti pada ibi won ni die si ko taku to si wulo nbe o wa taku oju fenu ni o ki nkan ko di o lowo koje atolohun ko bisi koje atolohun oju fenu ni o olohun ko se n to ba bisi koje mi abo ba bisi koje awon ayan fe mi o ni so kale dada o toro si lere ona ma lojo awon tin to lohun daju oro aya ta fe kai ko nisi mumini harun ni won saba ni won sabe gidigidi si fe ki won ti e wa ni anakumullah sabe gidigidi ni won ti won duro dede won duro dede si be si olohun wa so fun wa yi pe kulin kana ba ku awabina ku kulin kana ba ku awabina ku ikwanu ku aziwanu ku ashiratukum awon to ba je poki ni fodama won o
idayo ni si fun wa ikeko obodo wojo lo jo olohun atanabi lo ikeko obodo wojo jise lo o drop kan na fo olohun ni nde gbo nde ba je ra pelu olohun atanabi awon bile la tatakisu abako wa igwana kun awliya in sabul kufur al alimani Allahu akbar wa man yatawallahum minkum fa ulaihim zalimun ala nbi kana ze ni woje ya ayyuhal ladina amanu ko ba ti se keferi ha lai imani ama ladina amanu suma kafaru Allah alladina amanu suma kafaru amanu thumma kafaru olohun gba suma kafaru se keferi suma amanu yo tun mo ti da suma kafaru yo nbo keferi olohun na ni fo olohun suma zidadu kufra ah ni jo di mumini ma amanu akoko o se gbagbo suma kafaru o tun lo ko ma olohun ferijin bi mi suma amanu o tun se gbagbo pada pe oda ati gbo o tun pada anu islam suma kafaru o tun lo ri bi agbo olohun ni fo olopo tu ti ko tun pada suma zidadu kufra ala na wa awon to ba je pe ko ba je baba anybody to ba wo je te ki sun ba ko wa igi wa na kun awliya in istabul kufur al alimani e gboro mo ma lore ma fi won sore ayo lo gba to ma ti fi geferi han leri imana leri gbagbo won ti fi geferi han leri e gboro mo lore ayo وَمَنْ يَتَوَلَّهُمْ مِنْكُمْ فَأُولَئِكَ هُمُ الظَّالِمُونَ تَفَرُّ بَنِي بِ إِنَّ مُجَادَةَ النَّفْسِ أُونِ كُو جَابُو لَارَا غُبُو تِي أُبَا كُو دِي أُونِ كَا تُولُونْ آتِي لَانَا رِ آتَا وُ جِيسِ جَابُو مْبِ تُولُونْ يَا نِي فِ سِي پِ سِي سِي أُوجُو أُنْ أُولُونْ يَا نِي كُو مَا پِ گُ لُو دِي أُونِ كُو سِي مَا تِي سِي فُ بِ نْكَان أُونْ سِي لُو كُو كُو وُ أُوتُو yo wo nbe nge bi nkan na ti le o gbo wa to yo wo ko nbe ko daju ko olohun ba ko sin olohun ba mujahadatu nafsi niya inu eniya bakana asoka le fu wa yi pe idaya yi inu to ja lo be masakilu po gan lawujo mo niya problem ko lawujo mo niya gan inu eni to wo to la tri ti koja hun o wa ko ti wu sira usra yan awon oloyibo la awon pin pe extended family nbe nuclear family nbe nuclear family yi ti bo so yi o ayaju so yi a Allah bawo lo se fe male igbesi aye lokolaya re to fi se mujahadatu nafsi be tayiri o fi ni poju musu ore ni tolohun gba lero nbe bawo le ire won o se ni deribu nde ore ni nkan ti olohun ba gba lero nbe bawo wa ni ore won si wa ni deribu fun an mashakilu sariya يكون العلماء ونونا كاكويكا يدعونا إليها الإسلام لأن فيها إرشادا وإداية أولي ما وفاس ويبي أنونا كاكويكا يدعونا إليها الإسلام أولي أكايكو نفات أولي أكايكو نفات نوان بيبي en fait ti won pe wa lo die liana islam pe wa lo die turo mo pe nu fati irshadan wa hidaya ibe ni hidaya olohun wa imana wa wa ma si ni ke yan to ka yan so na wa wa ma til kali akaiku akaiku na fati na la fe mu jade yi ninu gbese aye loko laya innaha yusirun innaha sakinatun awon kan to lo nkojo sibe okay ki lo fe kari nbe o fe deku fun wa nbe
sekina o fe kan o fo kan ba de fun wa nbe wa mai ja tun aniatun o si fe gbe si aye to da ipe ka balance amma hadhihi al-aqaiqul maskura faqada al-insanu yawma faqada li-jihada bin-nafsi yawma faqada li-jihada bin-nafsi amma gbogbo n tolorun fe ninu gbese aye lokolaya meteta yi ijo ti irorun tolorun fe nbe ifokanbale tolorun fe nbe gbese aye to da tolorun fe nbe awon akoiku be ni awon fati be ni ijo ti omo eyan ba ti safeku mujahadatu nafs to ba ti le ja fe nu re logun o si safeku meteta yi Gbe amani e bi o ba ti le ja fe nu re logun yo safeku kan meteta yi o safeku e o ni ri nbe o o le ri nbe negative and positive ni kan nito ro ko ri hun da keje lori nje o do ro ko ri nbe hun da keje re lori attafadulu linsani layani atakabura laliakorina ninu gbese aye omaniya lokolaya tin je itori family yan ohun ni jimutama eta npe ni awujo ohun yo bere lara okunrin kan obinrin kan bayi ti po to ni sarada mata wa wulo ti bere eyin na tu wa toko te wa je lokolaya e fe bidi odidi awujo kan ni o inu kan ti akoko ife nu be o le jodo ko o le jado ya ti islam fe ka kiyesi nbe ni pe atafadul atafadul linsani layani atakabura lali akorina ohun ni kenikan ma se igberaga lere enikeji ko gbera re gaju enikeji lo ninu marta life won oko ni o gbera gaju obinrin lo nbe ni obinrin lo gbera gaju okunrin lo nbe ni ifokanbale ko le ri inu gbese aye yawo irorun ko le ri nbe igbese aye to da ko le ri nbe qala ta'ala fi surati al-hujurati tolala on so ni surati al-hujurati yi pe ya ayyuhan nasu inna khalaqnakum min dhakarin wa unsa ti olorun oba to fo famu tin je family alakinaku on modayin min dakari wa unza atarapo atabo ni mo ti dayin wajalinakum shuba wa kobaila e wa famu aye le famu tin je abujo aye suba wa kobaila ni dile ati niran itafu ke le jose ke le mara yin inna akramakum indallahi atqakum ola ni abe mo ni lo nbe eni to ba eni lapon lo da olohun ati kaku eni to ba bere awo olohun nu yin ohun la lapon le inna allah alimun khabir ola bo ni ma isi fon kaluku ni ro even just yi pe ninu gbese aye ni awon muskila ta wa npe ni fitina yi ti wa nsele kini bi ife o kan sadede ri awujo lokolaya wa de ko de ni loju tule kana mo awon ni mo wa treti itinu ti wa fa ni pe min huna ila mashakilil usariya qala ta'ala rijalun qawwamuna lan nisahi
ومن جهة الزوج على الرجل أن يجاهد نفسه في الحياة الزوجية في ترك التكبر قوامون على النساء ohun lo lagbara ohun la fun ni agbara power yan ohun la gbe fun authority yan ohun la gbe fun ala nisai lede awon obirin awon okunrin la gbe fun lede awon obirin bima bima fadallallahu ba'dahum ala ba'din oni pelu apa kan olata olohun ba da apa kan lede apa kan wa bima mbaku min amwalihim ola koko nu wa bi ma anfaqu a place yi be pe eni ke ma jalase a ma fe ran yin se ni bi ma anfaqu ina amwalihim pelu pe ke na ninu owo yi fas tu arijal ko amna la nisaiya tokunrin nu itin fa muskila tin fa fitina ti o fi si irorun mo ti o fi si ifokanbale mo ti o fi si igbese aye to da mo tokun lo woju e ti o ni ri ohun ni pe ko ja fe enu e logun ke ni ma tun wa so fun pe wala lase won o ti ko so po lo re takaburugu Allah emi fenu pe ki lo fe so o ma mo se jenu leyi ni bo fe so kankan dake bo fe se kini kan eri ho awu pe si won mo n waye fun ya je ni aberu lohun ayyujuli ayyujaida nafsahu fil hayati zawjiyya fi tariqi takabburi ala ma fadallahu allah ta'ala bi ala zawjati leri tolon da lo la leri oko re won o si lo o ti si agbara yan lo agbara yan o ti si lo eyan oboro si agbara yan lo agbara ti a ba gbe ida fun won o pe o fi beyan nge ga ba gbe ida fun won ni ko fi beyan won do fi da beyan won ni o fi da beyan fi hale ni won ni ko fi hale ni agbara to ni wo oboro loju o wa work bo ni century awon aye ajo ohun to ja si pe won o kawe pipo omi o ti e karara nu won be lo kanu won loni bi won se to owo okunrin na won to birin bi won se bid ye ni won se bid ohun na education re balance upbringing re balance career re balance career obirin mi ga balance ju to okunrin lo eyi won na ni wosu opo fe nu gbogbo re male orun gbogbo re ma lara patapata iro takaburu yan igberaga yan to poju ohun lo fi wa ja ti pe obirin na wa jiju pada si o ipe wo ayu ngba to pada ba ma pe a so fun pe emi lo ba so ba so ogbon to lohun wi ni ani si won na ka yi to lohun so pe o se fun yawo re ni atakaburu igberaga ni tariku takaburi okunrin lati da ife nu re logun re nle je okunrin lati da ife nu re logun ko re nle ko de nle ko de nle ma je ni ti o se ba so ma je ni ti o se ba so ma je ni ti o se ba se ma je ni ti o se ba se won le bo se fe won le bo se fe odi ni obo si odi ni obo si won le bo maran won le bo ni maran wala ni obo si wala ni obo si ewo lo fe won se ewo le wa fe du won se siwa lo lemi e ni siwa lo lemi re ni wo ko lemi e na wo ko lemi e jagun emi re ibi takaburu ola tolorun dokunrin ni lo ma ni wa olorun wa oso kale dokunrin bi mujiza alqurani o wa fe bere to birin fasalihatuka nidatun hafizatun lilghaibi bima hafizallahu inu osin ninu ma ninu eto aye olorun fura re wa probi si meji
pe obini meji ni won je ipe meji lo obini obini re ato obini bu ola ni awon obini dada fa salihatu obini re koni tatu eni to te loko ase eyo si le te loko ati ko ja fe nu e logun ko ma ri re marira re oja ifenu re oja logun tori olodun ni pin o le better foko ju yawo lo ipin to olodun le yi ni ko de je ko na ni o pile rire hun fun o si tun ko je aya omi ko ye ko mo ju ko da san gbowo je ndo oloko civil servant is lohun ngba alaji o fi retire paper ni o ma ka iwo ti bi billionaire ma ko ni that ti ogboro si lenu to te loko hafizatul lil ghaibi bima hafizallah o ya da tu nafsi obini o je mi e lokun pa fe nu ni o fi ni ma gbeto oko re fe lomi hafizatul lil ghaibi bima hafizallah ita gbe si olowo amana olohun tin be lodo re to e pe njo to ti so yi lo ti sile e ti won olohun awon obini ti won so ko ti won so gebu ti won so nta gbe pa ma so do won والتي تغافون نشوزهن فايزهن اوبن اوبن ريمبو صالحات قانتات حميزات للغيب بما حفظ الله اولان لن تبا جو بي قانتاني حافظاني صالحاني اوبرو تعدى لدي بو باتا يو على لدي امي اولان فرارا مني بيجي o wa fe soro awon obini keji walati tagafuna nushuzahun nabaizun awon ma n to fi pile re hun na awon to ja si pe anfia erudenu ti wo ganfia nushuzahun faizun wala re to fi awala re olodun ma pohun da won bi nikan lo ni wala awon ki gbo ki gba alagidi eyan be lo bi ni ti alagidi gidi koni gbo koni gba nkan ko si ni te lorun o si ti o te lorun atato ko mo so pe so gbe mi ni ki lo fe gan olodun kan ma ma fi sade won fun na ni ipe ti e to mo yanu olodun ni to ba de be hun na se faizuhunna olo ni faizuhunna se wa si fun solution akoko nu wajuruhunna bil madaji solution meta ni wadiribuhunna olo ni baja ko ni ojo beli titi abi blala faizuhunna wajuruhunna bil madaji wadiribuhunna olodun ni se wa si fun wajuruhunna fil madaji o le ma pe sentin do yan ibusun re lodi wadiribuhunna fa in atanakum fala tabiku alayhinna sabila olodun ti a ba wa tele yin ko ni tatu won tele o won o gbo lenu won tele o won respect re won tele o won se nto nfe won tele o won bo si lohun ola ni o ala temi gu alayhin nasbila agbodo tayo ara di mo leri o inna allaha kana ya fẹnu rẹ logun to taya le le wa lori to wa se kontina takaburu to se gberaga wa ma yi pe gberaga to gberaga le mi olohun aliya kebira oga to mi ala lo ga to mi olohun o ga ju mi lo o te le ga to mi de wo ga ju mi olohun oba lo nge o le ga to mi de wo ga ju mi lo olohun lara ki lo fe gbe ga ti o to te mi olohun olohun lara ki lo fe gbe ga ti o to te mi olohun kana ali Yeah.
discussion that the guidance of Islam, one of the guidance of Islam that we learned from Prophet Muhammad is that always be appreciative of the kindness of anybody to you. The Prophet showed appreciation to Abu Bakr for accepting his messengership, that he is truly the messenger of God. Because when Prophet Muhammad declared his messengership, Abu Bakr was one of those who accepted. Walaam Sheikh told us a story about Umar and Abu Bakr. They had an issue between themselves. Abu Bakr was apologizing. Umar refused to listen to that apology. Abu Bakr went to the Prophet, and the Prophet told Abu Bakr that, inshallah, Allah has forgiven you. Allah has forgiven you. Allah has forgiven, because he has pleaded with Allah to forgive you. For you to successfully fight against the inherent attitude in you, the Prophet says that you must learn to accept the truth anytime you see it. Whenever you find out the truth, you must see it. Again, Muhammad Sheikh Farouk says that for you to be able to fight mujahadatun nafsi, for you to be able to fight against the evil of your mind, there are certain things you must avoid. You must avoid too much food, you must avoid too much sleep, and you must avoid too much sex. All these are recognized by scholars who says in a poem that these three things are capable of destroying anybody. You must not allow anything deprive you. This is the last message in this part, that you must not allow anything deprive you of serving in the cause of Almighty Allah. Your love for your parents, your love for your wife, your love for your business, your love for everything, even your children or any other thing, or money or your wealth or your house. You must not allow the love you have for this thing take you away from the love of Almighty Allah or the love of serving Allah. And lastly, Muhammad Sheikh Farouk says that in your marriage, you must also carry out mujahadatun nafsi. You must, as the husband, don't, because Allah has given you the right to be the head, become arrogant. Don't let power overrule you. That is guidance in Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.